Wagimaleru. Osanira. Iweleke mami. Maki bieka lota konaya. Swima ledelefo. Kaunima. Yeke nima. Edi moto kwaima. Edi keke kwaima. Edi namu mima. Edi wakbe lima. Mima faube midaya. Kenwe kiwe mesi. Nole de Miami. Ise. Wakojo. Wako. Papa. Esukuna. Idamwe bona. Nedia. Emi bi waga rokpa. Okpa modiwe. Warinya na. Pakpobo ni gbowa. Omopa. Edelore. Iye ni ola ni eni. Para bo si gbo ati ni mai. Imuto ya mo elu. Ti mo pa no. Emi ya ma. Edelore wedu. Akin alaste. Esukuna eto eazero. Wahon eto eaz. Wo we na je ni ana e. Idio wewe ni. Ijo. Adowe. Oma. Iya ma we ni le. O dia. Ai ewe. Lari. Wa ifana. Eto na. Wa de uzo la no bi. Wa we gbe mwe la na. Wa we lita. Pataru wa gba na. Ye gbo gba. Wa da so. Kere inu. Wa de. Wa fi e wo ye. O we na. Mo pa no. E gbo na. Won wa de uzo la no bi. Wa fi e wo ye. E mo ke ama wa ni. Eti sa lo ke ama wa ni. Ori. Wa ho. O mania. O ba lo kare. Tisa lo ke do ama wa ni. Wa ho. Lo ke do ama wa ni. O ri o iba. To so ama wa ni. Wa ho. O mania. O jawo na lawa. O to tera biruje. O to tera biruje. O era to tayo vidwe. Vidwe to tayo era. Koyo. Domo. Domo. Wela de wula wo na pa ime ha. O ma ka la o ma ka no ha da wo gun ye sambo ti wa ko ti cheji. Okay. Ya agree. We can't teach me the Teacher. That one ya teacher wa ya. Is argument teacher me. A teacher no ma is argument ige no kwa. Ige no birare. No sini ige no kwa. Umie akwala ima ya pepe. O ma no, so. Okay, no school. Nínú gbọ́lọ́wọ́ bí Very good again. ẹ̀wọ̀n bí yẹ kí wà bèbè yà nù ǹdàwọ́ sí àrùn sá ó tà máa nínú gbọ́lọ́ bí ní yá jẹ teacher training náà bí ní yá jẹ ògùn èbì náà kótó náà tà máa nínú gbọ́lọ́wọ́ Igwe ìjà. èyí àpẹẹrẹ Wọ́n ti dààmú ẹ̀gbọ́n náà. Mi máa ń wo ẹ̀. Wà á dùn á máa yẹ mi. Wọ́n yẹra bí sùkùn náà rí mi náà. Ọ̀rẹ́ bo. Inú ẹ̀ bo. Ọ̀rẹ́ bo. àwọn àkókò ẹ̀rọ wẹ́wẹ́ lónìí pòwò yá lé ní ìjọsẹ̀ fàyà lélẹ̀ o lónìí gbé ya yín fún èmi ó ya yín fún ẹ̀yà ìka ìwé. Ọdún yọ ya ni akọkọ egwu ya wẹ ya gọgọ ibi ya gbẹ lórí gbọdọ yé mi lọkọ ibi rí èrè la wáyà hàn sáà
ti o kade no wọ́n ita ma we ti da gbogbo wọ́n ti saruka no la no wa da la wana no wa de na gbon ibi wọ́n de la wana wa mi na ni e wo igun yi mi wo izegbe no akubo kugbe akuke gbogbo àṣẹ dùn náà kó wà nìyẹn kọ ìyàwó tẹpẹdẹ gbẹmí ọmọ gbẹmí ọmọ pàkà ọbẹ kiri yẹn ajá òyì àwọn tó máa pọlọ gbẹwẹ ó àwọn ohun àná wáyà àwọn àmì wà gẹ́gẹ́ ní igówe yẹn agbèrè ayélujára káyẹ. ọdún mẹkẹ àtàlà ìlú ọgbẹ àsùnwòn àbí miẹwé àbẹsùnpọ ní ilẹ̀tsọ̀ mìíràn ọyọ lẹ́tsọ̀ ní àbí fi yẹn yé yàrá pọ́pá mẹ́rin pọ́pá bí wọ́n ṣe wọ́n ti da ikata bọ̀ ti da mọ́ ẹ̀pọ̀. Igulu tán ni máa gbà sáyé ẹ̀wọ̀n máa ti gbà tó lè máa rẹ̀ nínú gbogbo yàrá èrè ilé ọ̀sẹ̀ ìfàyà lílẹ̀. ọjí mẹ́yà táwe election rọ̀ láàfin ẹ̀ sí ifá. Mega sun ya máa mọ ìrere ògbé gbogbo náà. No mari ọdẹnu dànù ọdẹnu yẹ mẹ́rin mo gbọ́ mọ̀. Láwọ̀ tẹ̀lé lórí mi ká ní máa kú yọ. ìjà Lówó ní dógìlì tó sún ẹ̀mú náà nínú táyé ó pa é. Yálì ìrìn àyà gan ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó jí ẹ̀rọ ní wáyà. ọmọ lè. Ilé orí kìí yọ o, ọlọ́run ìwà tàbí máa pa ẹ̀ wálé. Ewe ti da uwa e abi abune ere wo do bi ayi bi apodo owo nya si mi na o yo ma ri oloku won je mi we na ibe do gogu e gaga kan do na yi gbe wa yi pa e awo ni re agbon yo ọmọ o wa ti we ba iya o gbomo yes o gbomo oh na do ọmọ la we na ta ni o wa e du pa e o wa pa e ra Ogbogbo ìkẹyìn o. Wẹ́wẹ́. Ìyọ̀gbọ́ ìyàgbọ́ ẹ̀ ọ̀rọ̀ fi hàn ní kìlọ̀ fẹ́ tó. Ọmọ. Ìwà ìyá. Wakoyo. Ìyá yìí wà hẹ́rẹ̀. Wà máa rẹ̀. Ènìyàn mẹ́ àti ògbọ́mọ̀. Wà kí á ń wà rẹ̀ ní. Àwà ọ̀nù wà rẹ̀ ní. Wà kí rẹ̀. Ugi ọmọ sàkà. Yàkà ẹ̀. Ugi ọmọ sàkà. Yàkà ẹ̀. Ugi ọmọ sàkà. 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 Mo wé lágbọ́tọ̀. Mo wé ìwé lágbọ́tọ̀. Mo wé lágbọ́tọ̀. Mo wé lágbọ́tọ̀. Mo wí ìwé lágbọ́tọ̀. Mo wé lágbọ́tọ̀. Mo wí ìwé lágbọ́tọ̀. Fọ́nà kúà. Sẹ́kúà. Sẹ́kúà. Sẹ́gbẹ́. Mo wé lágbọ́tọ̀. Mo wí ìwé lágbọ́tọ̀. Mo di ọsẹ. Sẹ́kúà. Sẹ́kúà. Fọ́nà kúà. Ẹ̀dẹ̀nẹ̀. Ẹ wá kọ́ ni wá dáhùn yọ. Ẹ ní yàrá dá wá dáhùn yọ. Ẹ ha yà dáhùn yọ. Yàrá. Yàrá ẹ. Yàrá ẹ. Yàrá ẹ.
Okoro wo ya megbe mo wo gwadu here. You understand? You understand? Gwadu here. Wa right. Wa be. Ama. Wa mo be la koto. Mo be la koto. Mo be la koto. Okay, be. Wa ka wa. Sa wa. Ni ni odure. Ni ni odure. Asegbe. Asegbe. Ebi ya fe ri ma wa si. Arun paro o mi ti ta. E kala ni ma wa do mo paro o mi ti ta. Ya ti ta. Iwan. Yati. Ta. Akara. Awe kara. Dari dari. Ya wa kire. Ya wa kire. Osigbo. Ugyomo Saka. Okay. Ugyomo Saka. Dari. Yagwe. Yagbe. Ye bom. Ma fi e bom. Ugyomo Saka. Egbe me. Ma u Saka. Ye bom. Isaka o. Ye bom. Ye bom. Abino. Ẹni ní máwàá ẹ̀ náà wẹ́ ìmáwàá kára. Uki. Mi ẹ bá kú ẹ. Múyá wọ̀wọ̀ ẹ̀dọ́ gbẹ̀dẹ̀. Gya òwe rámà. Giekere rámà. Gya òwe rámà. Giekere rámà. Wàsíkè. Wàsí eluki. Ama. Wàlà wà. Wàsí wọn. Oto tera. Niruye. Oto tera. Niruye. Era tó tayọ ìwé. Ìwé tó tayọ ìwé. Mare gọ̀gọ̀. Mare kú. Oto tera. Niruye. Vamos! On a gbeke, on pas gbeke. On va doit boire bao skuna. De kenya on y a gbé. Mais gbeke, mais gbé. Isa, on va quoi? Mais gbé. Ah ah. Oh, yeah.
Olúwa. Why we going? Able to a topic. Topic. Good. Why the man? Amen. Ya yo pa. Amen. Ina vieux. Iyayota. Amen. Iyayota. Why na ya? Where's ancestors? Amen. Iyayota. Ajemeyota. Ajemeyota. Wara seti jemeyota. Good. No matter what you want, oh, but no much better baby. Oh, but I need baby. Ada. Mwada le loba. Oni wa kan ja yota. Wa kan ja yota. O mwada le loba. Jaka. O mwada le loba.
Moada le loba. Oh moada. Moada le loba. Oh moada. Moada le loba. Ọba àkọ́kọ́. Donc alors c'est qui est paix. Non ja yota. Wa. Ọmọ ẹgbẹ́ lè lọ bá. Yo boy. Ya pane. Ọmọ ẹgbẹ́ lè lọ bá. Donc me ti je ẹgbẹ́ ọ̀tá. Ọba mọ ẹgbẹ́ lè lọ bá. Ọba mọ ẹgbẹ́ lè lọ bá. Ọba mi mọ ẹgbẹ́. Ọgọ́ wa sẹ́ ẹ̀. Ọwọ́ ẹgbọ́ bá. Iye Jesus. Ẹbẹ̀ kébé. Wọ́n. Ẹbẹ̀. Ọmọ bá. Ẹbẹ̀. Ìṣàwọ̀ ẹ̀ olóhùn. Ìmọ̀ sọ́tà. Ẹ̀pẹ̀. Wẹ́wọ́ Jayọ̀ta ẹ̀bẹ̀. Jayọ̀ta. Jayọ̀ta ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀. Àgbẹ̀. Ọmọ. Tíṣà. Ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ zuzu. Mẹ́mẹ́ ẹ̀bẹ̀. Ọmọ tọ́ta. Ọmọ ẹ̀bẹ̀. Èmi náà máa ẹ̀ tẹ́tí Jayọ̀ta. Tọ́ta. Papò bọ́nẹ̀. Ọkùnrin yìí máa ẹ̀bẹ̀. Ọmọ àwọn ẹ̀ ẹsẹ̀ tí lè Jayọ̀ta. Papò bọ́nẹ̀. Ọmọ àdá. Moada le loba. Moada le loba. Với bằng thế đi. Yeah, I have been. You're with. Oroi. Ìdẹ́nẹ̀. Oroi. Ọ̀rùwọ́ fish. You're with. Oroi. Sá. Ẹ̀kọ́ wà bọ́ ọ̀gá ni. Adé. Ẹ wà ọ̀rọ̀ bọ̀. Àìgbẹ́ oṣù ẹ̀gọ́. Sọ̀gọ̀. Ọ̀mágọ̀. Wà ìgbọ́n ní oṣù ẹ̀yọ. Suẹ̀yọ. Ìsínú. Ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀. Ada. Ada. Ìyẹn ẹ̀mẹ́gbẹ̀ mú ẹ̀. Ẹ̀bẹ̀. Bada. Ìyẹn ẹ̀mẹ́gbẹ̀ mú ẹ̀. Ẹ̀bẹ̀. Bada. Ìyẹn ẹ̀mẹ́gbẹ̀ mú ẹ̀. Wọ́n á rìn ní yàrá. Ayàká. Ẹ̀bẹ̀. Vada. Ìyẹn ẹgbẹ́ mọ́lẹ̀. Ok, ìṣeré ní ẹ̀dẹ̀ wa buda ìyẹn gbí. Oye ayé. Ẹ̀bẹ̀ bada. Ìyẹn ẹ̀gbí. Àgbẹ̀pá. Ayàyọ̀. Iyọ̀ bí ẹgbẹ́ wa. Ó tà á. Ìyẹn ẹ̀gbẹ́ mi lòdì. Ọyọ̀. Wẹ́ẹ́bẹ̀. Hã? Wẹ́ẹ́bẹ̀. O que nota nem. Ọmọ ẹ sẹ́ẹ̀lì nota. Ọ̀gá sẹ́ẹ̀lì nota.
Inota. Oh, second in the right one, nota. Okay. My second nota. Where nota? Tota. This on your. Owa. Well, Era mesmo, owa. Papo Bonnet. Papo Bonnet again. What a good thing there. Era mesmo, owa. Well, Ya soa ya de. well, I'll mark man. That's what I want to hear. I'm Owa gima, odigba. Oh, we might take bar. We might say, Papo Bonnet. Ọ̀tẹ́lẹ̀ náà di ọgbọ́n wa yọ bẹ́gì. Ọba yé ne wo sa. Ọ̀tẹ́lẹ̀ náà jọ. Ọba yé ne wo sa. Ọ̀nì kí n gbé la dé. Mama we. Isha, tu fais attention. Ọ̀tẹ́lẹ̀ náà jọ. Bó wá yẹ. Ọba yé ne wo sa. Ọ̀tẹ́lẹ̀ náà jọ. Ọba yẹ. Ọba yé ne wo sa. Good. Nemosa. Ekme. Ọlọ́gọ́. Yayota. Kerami, wọ́n yẹ títí, ọyẹ wọ́n yẹ kúmẹ̀. Yóò dùn mákìtì. Mande. Atalapado. Yọ̀dọ̀ máa ń gbọ́n wẹ̀. Yayota. Yayọ bèbè. Yayota ekme. Yayota. Yá ẹ̀ ti Yayota. Yá ẹ̀ ti. Yayota. Ẹ̀pẹ̀. Tíṣà ẹ̀ ti yayọ̀ ta. Ẹ̀pẹ̀ mi náà ti gbá náà. Ekpe ni ebe. Ekpe ni ebe. Esagi. Ekpe ni ebe. Ẹ̀gbọ́nà ká. Ebe. Ebe wo. Eba amọ̀kọ̀. Ẹ̀wú gbé àwọn àtàfọ̀ wẹ́rẹ́ mi nà gbẹ. Igi wá sún èso tó. Ekpe ni ebe esagi wọn. Ekpe ni ebe. Ekpe ni ebe. Yes. Inota. Ọmọ pàgọ́ yà yẹ. Zigia. Quem é esse colégio? Ekpe ni ebe esagi wọn.
Teacher. Inota. Inota. Ano hianu. Me. Teacher. Inota. Inota. Opa, where is it? Ya disso. Inota. Me na. Wait me. Boy. Good. Inota. Ekme. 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 Boy, ekme. Wat begonnen. Come. Why not ekme? Ah. Karibu. Ni me na te. Teacher wa hen na ekme. Ọmọ ẹ wọ gíá. Vendo de uma fi, ele é que me fi. No tu ma fi. Ekme fi. Vendo de uma fi, ele é que me fi. Tinha impacto com o dia o de bem faguare. É que me. Ekme. É até lion. Lion. Inota. Nota mẹ́. Tíṣà àtọ́pẹ̀rẹ̀. Iṣẹ́. Ìwé tíṣà àtọ́pẹ̀rẹ̀. Iṣẹ́. Nẹ̀pẹ̀ náà ní ègbè náà. Ọ̀nà wíṣàngì, azẹ́nà. Buja what you be like not you. Azẹ́mà náà náà. Nota. Tisa, we ben ve ada. Minha mãe é Ọmọ bá ti ọmọ bá ti. Minha mãe é Baya ka. É meu pai é batata. Ya. Ero madama nya da ko mo o mo ni le no nya. Ala mo ebe. Ala Tota. O ga mo da. Ona mo ebe. All you go to a sign of peace. Sign of Peace. Amule lo ba. E ga na ya mo da le yan wewe. Okode. Iwo. Agbe. Agbebe. Aya gogo. ìwọ. Aya ku. Aya gogo. Ono ebe. Èmi àwọn bèbè Ada ebe. Ke mo ebere. Alaro ko e mo da. Alaro fure. àwọn ẹbí. Daka. Ino tawe yiro. mi. Sísọ. ẹ wọn tá a gùn ọ̀rẹ́. Yàrá mo fi agbára ìwé ẹ máa ń yàtọ̀ tá a kọ́ sí gbèrè Iye. sí náà. ọjọ́ ta ló wà náà. Sísà. Aṣọ àwọn ẹgbẹ́. Well, no. ẹ wọ ẹ wọn náà gbé àlọ́ wọn náà gbé àlọ́ wọn. wẹ́rẹ́ gbé àlọ́. Wọ́n abẹ́ ti ságùn. Wọ́n ti rà. ìbọn ẹ̀ nù. wọ́n náà ní ká yìí fún yàn. wọ́n náà ní ká yìí fún yàn. Dans les filles, nous avons un peu de filles. Pas de monde. Máa gbọ́n ẹ̀. ẹ má ṣe béèrè. Ẹ̀bẹ́ rán ọ̀fọ́ nẹ̀. Dúwà máa gbẹ́ ògún wa nù. Ìjà. Sísà. wọn á kéèyàn nù. Qui en a nous parlé? Sísà. Yàrá náà sáré náà ká ẹbẹ̀. À quoi que nous? Il y a une chose. Sísà kí wọ́n kà ní ọ̀nà. À quoi que nous? Il y a un mawa. Et moi. Ìwọ́n. Un mawa. wọ́n ní èbó ti music. Il y a un mawa et moi. music. Il y a une bonne année. Il y a un mawa. C'est lui qui a une bonne année. Wẹ́ẹ́ gbé mi. Wá wà bí ẹ. Yàrá náà fi wọ́n kàn. Yàrá ká mi ti sábà nù. Ìwọ́n. egogo. Egogo.
Egogo. Gogo na. Egogo. Maso. Egogo wo. Egogo wo ni maya yeba e. Wani robo jana. Aye gbe time dan. Fami mi dan na. Boy ban arigo ni anani aya se wo. Ni anari yo. Ya ga ku wa gan ko ma kan no kun e won dori kan pa. Iga ten ula dun dori opa. Ulu kan onu e ya ta lo. Wa so wa gbun wa. Avinho walade. Bien la den. Bien no gbi won. Wa avinho walade wa ibu e. La den. Wa nie. Ni la den. Ni we. Ira te mo gbagba ba wa ke we di kan nu wa. Ti ta bi a o le yan. Iye we ti ma ubie no so mo ihun egun we akoboyere. Wa aga koboyere. Umie u emiame ela obo. Iye we wa aga biun yere emiame ela ore. We menita azetiye azeta ha. Won azo yere ne miame ne bote infection ne le ba lage. We go go. Ama yete mami hu bibi hie. Ma yo ba kun zuore. Igbo egbon wo ni bi kanu. Gunu ani. Yo je. O ba mami yan wo mari yan bo. Wa fi yun wa la dia. Ibi e kana wa fi yun wa la dia. Wa fi yun la dia. Lelega. Ana wa gugu mtoto. Rinyo ri mweno buwe. Agbe to bekun. Agbe gbe to do wa so wa. Be ni Beto we na. Wa ga de be. Beto we. Wa de wa ko beto we. E de na ko wa ga de ki hin we na wo de gbegbe. Lelega. Awa mi go no ya gbe. Wa lelega. Ona we ma wa wi hin di won. We pagbon na wi hin. We wa ye kere ba o kekan. Lelega. Ihun ro we yin. Mi ave na si mi ave. Wa so wa ibi onu pe.
Where you going go to? Be here well again. Get your like a piano. The man, you why yeah. Oh, no, I'm lolly you boy. Moreover, What festival? Ní àpébọ̀dì lọ. Ẹ̀yin ọ̀rẹ́ náà gbogbo àwọn ẹ̀rọ òkú ẹ̀kọ́ ló máa gbogbo. Nígbà wo? Lárí o dáhùn rẹ̀. Lárí. Adé lọ́jẹ́ pé sùkúrú. Ìbí ẹ̀dá yẹn. Ẹ̀tọ́ wà á jẹ́ Wọ ẹ̀mí àná. Ìbí ẹ̀dá yẹn. Yá máa mú ẹ̀ náà. Omi ẹ̀. wá pé agbọn ya bi kan yóò ní sàn náà èèmọ̀ náà gbọ̀n ọmọ ké náà gbé wọn ìtòrè àtọmọtò ọjọ́ gbé wúwa ìbíyàn bọ̀ ubíyàn wẹ̀ ugbẹ̀ ẹsẹsẹ mẹsẹ̀ uze tiye uze takara nẹ́mìá nẹ́mì náà lè bá là gbé. wà á hàn lóka yà. Wọ́n ní ẹ̀dì gan. Owó tí ó náà gẹ́gẹ́ ẹ̀rọ yá gbọ́ wá. ẹ̀rọ àtẹ̀gbé ọ̀wé ọmọ ìlú amọ̀sẹ̀ èmi tẹ̀gbé kí lọ́ọ́ fi dẹ. Yọ̀ká ẹ̀. Ọmọ ìgbà mọ̀ọ́sẹ̀. Èmi tẹ̀gbé kéré ọ̀gì dẹ. Èmi tẹ̀gbé kéré ọ̀gì dẹ. Ìtẹ̀gbé ni. Ìtẹ̀gbé ni. Àbádàlọ́. Ọmọ ìlú amọ̀sẹ̀. Ọmọ ìgbà mọ̀ọ́sẹ̀. Èmi tẹ̀gbé kéré. Èmi tẹ̀gbé kéré. Èmi tẹ̀gbé kéré. Èmi tẹ̀gbé kéré. ọ̀gì dẹ. Ọ̀gì dẹ. Wàá nà tẹ̀lé tẹ̀gbé. Gunu ẹ ọwọ́ tó wà hẹ́mi nà tiẹ̀ yẹ à. Gunu ẹ wà hẹ́mi nà tiẹ̀ yẹ à. Ẹ wò sukuu náà ẹ wò hó. Wà hẹ́mi nà tiẹ̀ mi tẹ̀gbé à. Wà hẹ́mi nà tiẹ̀ mi tẹ̀gbé à. Bamudia. Bamudia. Ọ̀ táyà wà rẹ̀ ta wa. Ọ̀ ìjà náà wà rẹ̀ ta wa. Wọ́n wọlé gbégun ẹ̀ lè kán ni. Wọ́n jọ mi o. Fifty. Wà hẹ́mi nà tiẹ̀ mi tẹ̀gbé à. Èmi tẹ̀gbé kéré ọ̀gì dẹ. Èmi tẹ̀gbé kéré ọ̀gì dẹ. Ọmọ àmọ̀sẹ̀. Ọmọ àmọ̀sẹ̀. Èmi tẹ̀gbé kéré ọ̀gì dẹ. Èmi tẹ̀gbé kéré ọ̀gì dẹ. Èmi tẹ̀gbé kéré. Èmi tẹ̀gbé kéré. Ọ̀gì dẹ. Ọ̀gì dẹ. Ọmọ náà mọ̀sẹ̀. Ọmọ náà mọ̀sẹ̀. Àgbèrè àbíjẹ̀mú. Àgbèrè àbíjẹ̀mú. Ọmọ náà mọ̀sẹ̀. Ọmọ náà mọ̀sẹ̀. Àgbèrè àbíjẹ̀mú. Àgbèrè àbíjẹ̀mú. Ọmọ àmọ̀sẹ̀. Ọmọ àmọ̀sẹ̀. Èmi tẹ̀gbé kéré. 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 Ọ̀gì dẹ. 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 Wọ́n kọ́ mọ́lẹ̀ tó wá. Wọ́n kọ́ mọ́lẹ̀ tó wá. Wọ́n kọ́ àjẹ̀bíjà. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n kọ́ mọ́lẹ̀ tó wá. Wọ́n kọ́ mọ́lẹ̀ tó wá. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n kọ́ àkùnwé. Wọ́n wá sí. Ẹ gba egbò akéwì wà wò wá. Ẹ ọ ní ọ̀rẹ́ wà wà gba gèmí wà wò wá wà gba gèmí. Èrí wà yà gba gèmí bá. Wọ́n kọ́ àkùnwé. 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 Wọ́n kọ́ ọmọ wa wá sí. Ènìyàn máa wà rẹ̀ dẹ̀mẹ́. Tọ́ kẹ́kẹ́ náà wò mí yẹ́gẹ́. Wọ́n yà ní èsùkú yẹ́gẹ́. Ènìyàn aláwọ̀ ẹ̀rọ àrèrè wẹ̀gbẹ́. Ọ̀kẹ́kẹ́ náà tún ìgbé. Ọmọ àmọ̀sẹ̀ èmi tẹ̀gbẹ̀ kéré. Ọ̀gì dẹ. Aga kanyin bọ kanyin wẹ̀. Aga kanyin etí yé. Agbọ̀nì kata pílà ọgbọ́n agbọ̀ gbẹ́kẹ̀rẹ̀ kọ́. Ajalè kéré kọ́ àwọ̀. Amíní náà ajalè ní ọkọ̀fọ̀rọ̀ ògùdù gbọ́n ajalè kọ́. Àwọn ẹgbẹ́ pé àgbèrà ọwọ́ àti ìrẹ́lẹ̀. Ẹ ó mọ màá ọ̀hún ìgbà Ọ̀hún ilé wẹ̀. Èmi sọ̀rọ̀ ọ̀bí ẹ̀fà náà bí hà ní. Ọ̀gá àgbèrà wẹ̀ ó lè kí ká. Ó lè gbókùn rẹ̀. Ó gẹ̀ẹ́ náà gẹ̀ẹ́. Àtàlùkù náà yà pẹ̀. ọgbẹ́ wà máa. Ìrọ́kẹ́kẹ́ ọ̀yẹ́
Quase ganhar! Atingbe! Vamos lá, você! Ele tem pegado a mulher! Vamos lá, você! Ele tem pegado a mulher! Thank you! Pare, claro. Não vai suar aquela classe, vai suar. Ototera. Ototera, niruye. Papai! Ototera, Papai! niruye. Una jẹ wu ne koyi, una jọ kotọ ne koyi, una gbé bàtà ne koyi. Ọjà tẹ fashion wẹ́yẹ wẹ́. Wẹ́ mo gbé wẹ́ ya gbẹ̀rù wẹ́ ju wẹ́ ni a. Mi te ka yo da wu. Ìyá máa ṣe bú but ẹ̀rá nẹ̀ ọ̀kẹ́kẹ̀rẹ̀ náà bú. Wẹ́ o no wu. Ọ̀kẹ́kẹ̀rẹ̀. Ọmọ àwọn egu ne ti ma. Ee nọ nya èsù wé bẹ náà. Ọmọ ẹ̀ nọ kẹ̀kẹ́ ya o. Wà á gbéjì gbẹ́ wu náà làwọn. Ìnọ kẹ̀kẹ́ o yà á bìọ́ nù. Èkìrọ̀ ti kẹ̀. Yulu lẹ kpama de. Èkìrọ̀ ti kẹ̀ dẹ̀. Ìwé nu yulu lẹ. Gbogbo la yẹn wa bi. Ìjọba ìgbé sukùn náà. Ní má mọ̀ kú sí. Àmàbíyà yìí. Dókítà tẹ́mi kó di Yo, o. ni me ya ama ìwé sukùn náà. Ìgbé mi kíjì lè yé. Ẹ̀rọ ìgbé mi kíjì lè yé. Ìnà sùn ní ní màmá pa. Màá ta mí lọ yẹn sínú orí ròdà náà. Mẹ̀yìn pọ̀ lè náà gbẹ̀ hàn. Àdìbò mi yẹn máa mi yára ìjọ wà tó pọ́n ní màá mi kọ́ máa sì rí ní o. Ní ayé mi làgbé rárá. Màá yí àtúntò mi. Màá tó di ayé àtúntò mi. Wẹ̀rẹ̀ kì í máa ní. Àwọn ìmọ̀. Ìyá Ìyá! ìyá Ìgbéná kí ló gbé? kọ̀ọ̀zẹ́nu yà fún.